kò sáǹfààní kankan tọkùnrin fẹ́ rí lára obìnrin lẹ́yìn yìí pé tó bá gbára lẹ̀ fún un tó tọ́jú ẹ̀ tó fún un lóúnjẹ tó rísipẹ́ẹ̀tì ẹ̀ tó dẹ̀ fi lọ́kàn balẹ̀ gbogbo ilé tí bàbá ń kọ́ gbogbo property tí bàbá kó jọ gbogbo owó tí bàbá fi ọjọ́ ayé wọn pa náà orí ọmọ àtorí ìyá náà ni wọ́n rún gbogbo ẹ̀ sí because most of the time ọkùnrin náà ló máa ń kọ́kọ́ ṣe bí ẹni fẹ́ẹ́ tatẹ́rù ń pàtí ọ̀kọ̀ọ̀kọ́ so yà bá wọn so kò sí àǹfààní kankan tókùnrin fẹ́ rí jẹ lára yìí obìnrin ju pé kó o gbóbò lẹ̀ fún un kó o tọ́jú ẹ̀ kó o respect ẹ̀ kó o dẹ̀ ṣe dáadáa pẹ̀lú ẹ̀ so yé wa torí gbogbo ilé tí ọkùnrin ń kọ́ hùn gbogbo property tó ní gbogbo investment obìnrin àtàn ọmọ rẹ̀ náà ni wọ́n padà jèrè rẹ̀ àwọn obìnrin sì tètè mọ strategy yẹn wọ́n á sì ti make sure pé tí bàbá bá ṣe ń ṣiṣẹ́ gbogbo owó iṣẹ́ bàbá bàbá ń ná sórí ọmọ àwọn náà wọ́n mú suggestion wá ẹjẹ́ ara lẹ̀ síbí ẹjẹ́ kọ́lé síbí ẹjẹ́ kọ́ ọmọ yìí ẹjẹ́ kó rán wọn private ẹjẹ́ rán wọn lù èbò ẹ mọ̀ wọ́n ní eléte ni obìnrin ló máa ń lètè eléte sí ìṣẹ́gbẹ́ ọlọ́gbọ́n so òun gbọ̀n bá ti rí i pé àwọn squeeze bàbá yẹn àwọn fún sóró so gbogbo ṣan ẹ ti dẹ̀ wọn á wá já sí kọ́tátò at the end of the day at old age bàbá yẹn ni ó wàá máa jìyà especially ẹni tí wàá rí ọba tó ṣe bí ẹni fẹ́ dáa náà gbà tó wà ń yọǹgì ń gbé ọba dàgbà ni wọ́n ṣẹ̀ wá sọmọ ará ìsì yàlẹ́ lórí so kò séré kankan tọkùnrin ń jẹ lára obìnrin lẹ́yìn òbò gbogbo àjọ ń jókòó àjọ ń dámọ̀ràn èmi mò ń fún business idea gbogbo ẹ̀ náà gbogbo ẹ̀ nítorí ara ìwọ náà orí obìnrin náà ni ó padà wàá jèrè gbogbo ẹ̀ tóró ìyá lọmọ kọ́kọ́ mọ̀ kọ́mọ tó mọ bàbá bẹ́ẹ̀ ni àdàbí tí bàbá náà bá kọ́kọ́ mọ bàbá ẹ̀kú tó mọ̀ ìyá tiẹ̀ ìyá tiẹ̀ náà nìwọ náà kọ́kọ́ mọ̀ so ìyá náà lọmọ kọ́kọ́ mọ̀ ìyá ni ó kọ́kọ́ jèrè ọmọ bẹ́ẹ̀ bàbá ló máa kọ́kọ́ náwó ni ó na gbogbo ìgbésí ayé gbogbo youthful stage bàbá yẹn nígbà tí bàbá yẹn ṣì ní san tó bá dẹ̀ jẹ́ ni tó jẹ́ sí oṣù ni gbogbo sálárì ẹ̀ gbogbo pension ẹ̀ ó bá tún gba pension àtún náà sórí ọmọ ìyá yẹn á máa make sure pé òun rómánsì ẹ̀ òun màsáàjì ẹ̀ òun rómánsì ẹ̀ títí tí ó fi ná gbogbo owó tí ó train àwọn ọmọ nígbà bá wá bá tọ́ gbogbo àwọn ọmọ tán ìgbà ẹni ò tó ṣe wà dìta mi bóyá kóun fìyà jẹ ń gbòbá darúgbó àbí kóun ó sàánú rẹ àwọn tó sì máa ń jẹ kí wọn ó lè sàánú ọkùnrin tó bá darúgbó òun náà ni tó bá ṣe dáadáa nígbà tó wà ní kékeré now for the summary of this video to be helpful òun ni wípé kò sí àǹfààní kankan tí ọkùnrin fẹ́ jẹ lára obìnrin ju òbò lọ torí ntẹ́yẹ bá jẹ ni ó gbé fò ṣùgbọ́n n tó yẹ kó fi wúlò fún náà ń lo palẹ̀ rẹ̀ mọ́ tó jò ráǹfààní kankan jẹ so ìmíìnú wọn tó bá wá lọ wá wọ̀rọ̀ pọ̀ ṣàdá ẹ wà nìkan bẹ́ wọn lórí ẹnìkan gé kó wọn dànù ẹnìkan dá mí gbóná sí an lára ẹ̀yin ò mọ nǹkan tí bàálòpọ̀ ń ṣe nínú ọpọlọ ọkùnrin ni ó máa ń mú kórí ọkùnrin pé ni ó máa ń help psychology ọkùnrin gbogbo àwọn business ideas tí ò wá sọ́pọlọ ẹ̀yẹn tó bá róbòdù tọ́kàn ẹ̀ balẹ̀ ó máa rí package ó máa rí fresh ọpọlọ ẹ̀ ṣóyé wa nítorí wípé ìbálòpọ̀ ó máa ń jẹ́ kí ọpọlọ kó release àwọn dopamine wà lára àwọn sex hormone yẹn ló máa ń lead sí refreshment of the brain ṣóyé wa àwọn oxytocin àwọn endorphin àwọn prolactin àwọn dopamine gbogbo àwọn hormones yẹn wọ́n máa ń help ọpọlọ so èèyàn tó bá ọkùnrin tó bá wà deprive kò ní ní settlement nínú ọkàn rẹ̀ ṣóyé wa so gbogbo ọgbọ́n táwọn obìnrin ń dá gbogbo strategy ajọ bẹ̀rẹ̀ ni ajẹkẹ́lé ni ajẹgbọ́ náà lọ́ padà jèrè léhùn kọ̀sẹ́ntì ọ̀mọ̀ láńlẹ́dì pọ̀jù láńlọ́ọ̀dù lọkùnrin ni wọ́n kọ́kọ́ kú ṣóyé wa so let us know that gbogbo àwọn àǹfààní téyí tó yẹ kọ́kùnrin lẹ́tọ̀ sí téyàn fún náà lè retí ó jẹ tí ó jẹ lára obìnrin náà òjò bò lọ àti pé bóyá kóbìnrin yẹn tọ́jú ẹ̀ ṣóyé wa so that is it gbogbo tẹ́ ń ṣeun obìnrin náà ni ó padà kó èrè gbogbo ẹ̀ so ẹ máa ṣe normal ẹ máa wà ókè then àwọn ọkùnrin tí wọ́n tún wá máa ń jìyà jù làwọn tí wọn ò ní júyàwó kan lọ so yà bá wọn bẹ̀ kò sí nǹkan tó nira náà bẹ́ẹ̀ ìwọ tó bá mọ̀ pé kan náà ló ní tètè máa ṣe dáadáa ìwọ tó bá ń hùwà burúkú nígbà bá darúgbó ọ jẹ ìyá o ṣùgbọ́n pé fàkátì lè mí ṣùgbọ́n ọ̀ tó bá mọ̀ pé ó ṣe dáadáa kò sí gbóbìnrin ò ṣe ní máa rántí dáadáa tó bá ṣe pètò ẹni náà ṣá ó tọ́jú òun nígbà tí òun wà ní kékeré so bó ti jẹ́ nu ẹ ṣeun gan.